ki wa lo so lo jabute ni ku ki lo so papo ko ye yin iyan jabute ni ku ton se go smith wo tu wo pe isa na le se kini ohun lo ba de bo pe e ga ma fo keke 250k lo ba de o isb dade lo ba lo e sa bro boy ri o olohun 250,000 Yeah. She fine boy. E fonisha. Nte ri eyan te ma ya fun mi ma lora dada ni. Oh le nkem na te ti ri ke sile mi le kan. Ti lo kini ti mo gun kan sa. Egbon. E ni lati jasi. Ti don mi ba se kini to ba click. E kan si mi laba. Ko ye yin. O fonisha. Egbon, e go fonisha. Ya la ya o. A lot flag ye. Egbon. O ma ye se kini. O pada sori tambar. Okay. Yi. Relax. Egbon. Relax. Yi. Papa kan lo de bi ileisha. Eh, pelu fruits yin jije sha. Olorun lo ni e ma lo mi lara o. Ti eyan ba je vegetarian, o ma help lati tete le develop spiritually. Se ko si? Mo ri e. Eh, e se sa. Mo ni ki wa yin fun imoran kan ni. Egbon. Se mo pe for a very long time ni mo ti mu yin as role model mi. Adura ti mo de ngba ni pe Olorun ko ni pa opolo to fun yin. Ejo. Ti yan ba fere bere si ni progress in life. Bi kini yan le se. Ona wo le yan le gba. As in bi owo le yan le ko le lori. Iṣẹ́ ti eyan ba mọ nipa ẹni. Ewo, e je ki kuku la mole. Nkan to sele ni pe mo ni owo to po die kan lo. Mo wa wo pe owo ni mo le fi se. Emi te kan ro pe abi ki lo ra shares. Tabi ki change car ti mo nlo tori le ti mo gbe kiri yen ti nfun mi ni wahala. Gbogbo oye mi ni mo se ni ki kuku wa seek advice latodo yin. Oku la kai to ronu. To mo wipe bi ina eyan ba njo o ye ki an fi jo nkan ni bi oni se ri ola le ma ri be eda to mo la o si laye mo bo wo ba wa lowo eyan o ye ki eyan tete fi de nkan mole eye lowo iye wa ni apa e ti o fi nfo kakiri lori oro to sokale shears da oko na si da sugbon mara shears owo ti tete mu ere wa ni olowo nla lo pe fun ibere afẹ aye ori oko lo ti bere bo ba lowo to po lowo kora kan ṣugbọn eni to lowo lọwọ to kọle o sanju eni to ra moto ti o kọle rara
ẹni o bá rí obi bó bá rí ọlọgbọ́n kí o bèrè lọ́wọ́ ẹ. Àlàyé yẹn yé mi sà, ṣùgbọ́n owó tó wà lọ́wọ́ tẹ̀mí kò tó kọ́lé. Ilẹ̀ lèèyàn kọ́ rà èèyàn tó kọ́ ilé. Ọlọ́run ti jogún owó ilẹ̀ fún ẹ, lọ́ra ilẹ̀. You are coming. Appreciate it, madam. Come, have your seat. Thank you, madam. Taloni, you let her, ma. You are Loni, she cook her. Letter of promotion. Yes. Eh? But she's the manager. Yes. Oh my God. Congratulations. I'm happy for you. Thank you so much, ma. Well, but we share to share management here. So really, she really who deserve promotion. Who the more we push, the more we share. So keep it up. Oh, eh, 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 et nous, le poste, Abi kin lo ben o ti o ma lo be o ma lo be rara ti rara sori nkan ti ma se ni pe ti mo ba de bi se lola ma tun lo ba soro pe olohun a ni kore ti e ti wale advice kan tin kan ma fun ni pe ti won ba tin jade ma dogbon fi oju wa ise mi kakire mi so fe pe won ni gba ipada si bi se yen sugbon bo se njoko tetere kale mi o ni fe se pupo e better still o tun le ri ise ti o ma daju ise cleaner. Kon se pe ohun emi na ki n joko tetere but ohun mi ki n pada si bi ise yen ti ba ti ma fi ise won sile kon se bi to le o le o da stem buruku ni oluwa ma lo ngboro ikan na awon sise to ajo sise be awari yan ma nawo si yan o le lo ja bi ise wa to fi le kuro ko da o le ma n ba yan loruko je ni emi de kere mo n tojo oruko mi bi igba ti awon ba n toju nkan ni e ni o to ni Otoni, ori yen son toto. Everything ma wa okay. Sebo. Ma trouble ara. Kini kin fi se lalejo? Wo ma se mi lalejo owo ni ko fun mi. Opolopo ebi so lala mi. Ibi ba ti lu mi fo loju. Ah. Okay. Se yin be wa bi 5000 naira ko sebo. Ah. Mo se. Iye ma se lot kan. It's okay. Mo se ke. What happens? Investigations that she ko so fun wa boya iwo lo ji chain yan bi oko though en to ni chain ko ti pada wa si ba lati wa bere chain yan lati ojo yen ah ba de ti pin pada pe ko wa resume ise yen but Mr. Kale Jaye to mu e wa si bi o lohun le duro fun e mo o ni wa bi an fowora o ti wa lowo e ti pe Kale Jaye so be exactly o lohun sure pe wo lo ji chain yan. But still, you can buy a padawa. On Shaba Padawa. A genie pay, coupon, you know, I want to lodge see hotel one be by. Low, you want. We don't pay, I won't low here. One riot in my own lorry room, go back by. And got a loan funeral ball. To bad a lorry in Kondo or Chigbill, Pamora. She titalica lomaji. A low mashuala room, my leg be. And your bumpa, a pad benny. Ẹni àjẹrẹ ṣímọ́ lórí kẹlẹ́ àgbẹ̀ o. Kale Jaye wa ń ba ẹ̀mí lórúkọ jẹ́, ó ní mo ti ń jalè tipẹ́. Mo wá dentaye a máa tọ́ka olè sí láì mú tọrọ onítọrọ. Tí mo gbọdọ̀ dúró ti sílé kan ní sílé kan,
oni won ma beru ki ma ba gbowo ohun lo mo je ni ti o le dote yen mo won a lo le de ah ka le jaye a se lo to ni pe ko so re mo ka re ni bani loku ore lo ni ku won gba mi sise ore lo tuje ku won le mi ore lo jale to ni mi o gbodo so ore lo tun so pe mi ni mo jale ah kini kin se o tabi kin pada lo si bi se yin kin so pe kale jaye lo jije yin ni rara mo fa lo lon lowo